Ẹ káàsán gbogbo akẹ́kọ̀ọ́. Ní ọ̀sẹ̀ tó kọjá, a wo díẹ̀ lára àwọn ìsọ̀rí gbólóhùn èdè Yorùbá. Bákan náà ní òní, a tún tẹ̀síwájú nínú gbólóhùn èdè Yorùbá. A ti wo ohun tí à ń pè ní gbólóhùn ní ọ̀sẹ̀ tó kọjá. Kí ni gbólóhùn? Yẹ́misí, ṣàlàyé ohun tí gbólóhùn jẹ́ fún wa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Gbólóhùn ni ìpèdè tí ó kún, tí ó sì ní iṣẹ́ tí ó ń ṣe nínú gírámà èdè Yorùbá. A tún lè sọ pé gbólóhùn jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀. Gbólóhùn jẹ́ àkójọpọ̀ ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀ àti iṣẹ́ tí ó ń jẹ́ nínú gírámà èdè Yorùbá. Gbólóhùn ni àkójọpọ̀ ọ̀rọ̀ tí ó kún, tí ó sì ní ìtumọ̀ àti iṣẹ́ tí ó ń jẹ́ nínú gírámà èdè Yorùbá. A fẹ́ wo àwọn ìsọ̀rí gbólóhùn tí ó wà nínú èdè Yorùbá. A lè wo ìsọ̀rí bíi 8 nínú àwọn ìsọ̀rí gbólóhùn tí a ní, ṣùgbọ́n nítorí àkókò wa, a ò ní lè bá lọ wo ná lónìí. A mú 2 tàbí 3 láti ṣe àlàyé kíkún lórí wọn lónìí. Àwọn ìsọ̀rí gbólóhùn wọ̀nyí ni gbólóhùn abọ́dé, gbólóhùn oníbọ̀, gbólóhùn alákànpọ̀, gbólóhùn alálàyé, gbólóhùn ìbéèrè, gbólóhùn àṣẹ, gbólóhùn kání, gbólóhùn ọlọ́pọ̀ọ̀rọ̀ ṣe, gbólóhùn alápèpadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni à ń pè ní gbólóhùn abọ́dé? Tí a bá ń sọ̀rọ̀ nípa abọ́dé, gẹ́gẹ́ bí èdè Yorùbá, ohun tó kéré ni à ń pè ní abọ́dé. A sọ pé ilé alábọ́dé, ìyẹn ni pé ilé olówó pọ́ọ́kú. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa gbólóhùn, ní abẹ́ ìsọ̀rí gbólóhùn abọ́dé, ohun tí à ń tọ́ka sí ni pé gbólóhùn abọ́dé ni gbólóhùn tí kò ní ju ẹyọ ọ̀rọ̀ ìṣe kan nínú lọ. Nínú èdè Gẹ̀ẹ́sì, òun ni wọ́n ń pè ní simple sentence. Wọ́n á sọ pé it contains only one verb. Ìyẹn ni pé ẹyọ ọ̀rọ̀ ìṣe kan ni a máa ń bá pàdé nínú gbólóhùn abọ́dé. Ẹ jẹ́ ká wo díẹ̀ lára àwọn àpẹẹrẹ tí a lè bá pàdé lábẹ́ ìsọ̀rí gbólóhùn abọ́dé. Àkọ́kọ́, ilé Olú tóbi. Ilé Olú tóbi. Ọ̀rọ̀ ìṣe wo ló wà nínú gbólóhùn yẹn? Tóbi. Tóbi. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Èkejì, a rí wọn. A rí wọn. Ọ̀rọ̀ ìṣe wo ló wà nínú gbólóhùn yẹn? Rí. Rí. Tí olóyìnbó máa sọ ní we saw them. Saw. Past tense of what? See. A rí wọn. Ẹ̀kẹta, bàbá pa ejò ọká. Ọ̀rọ̀ ìṣe wo ló wà ńbẹ̀? Pa. Pa. Bàbá pa ejò ọká. Mo rò pé ó yé wa bí mo ṣe ṣàlàyé. Ẹ jẹ́ ká lọ sí ìsọ̀rí gbólóhùn kejì tá ń pè ní gbólóhùn oníbọ̀. Gbólóhùn kí ni o? Oníbọ̀. Kí ni à ń pè ní gbólóhùn oníbọ̀? Gbólóhùn oníbọ̀ ni gbólóhùn tí a fi gbólóhùn mìíràn há tàbí bọ̀. Gẹ́gẹ́ bí orúkọ gbólóhùn yẹn ti jẹ́ kí a mọ̀, tá bá fi nǹkan há nǹkan tàbí a fi bọ nǹkan, ìtumọ̀ ẹ̀ ni pé nǹkan kan ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, a wá ṣe àfikún fún. Tá bá sọ̀rọ̀ nípa gbólóhùn oníbọ̀, ohun tó túmọ̀ sí ni pé a ń ṣe àfikún fún gbólóhùn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. Ìyẹn ni pé a ní gbólóhùn kan níbẹ̀ tẹ́lẹ̀, a tún wá mú gbólóhùn kan tí a fi sí abẹ́ ìsọ̀rí gbólóhùn yẹn. Òun la fi ń pè ní gbólóhùn oníbọ̀. Irú gbólóhùn báyìí, ìsọ̀rí méjì, ìyẹn ni pé apá méjì tàbí awẹ́ méjì ni irú gbólóhùn bẹ́ẹ̀ máa ń ní. Apá méjì tàbí awẹ́ méjì ni irú gbólóhùn bẹ́ẹ̀ máa ń ní. Kí ni àwọn awẹ́ tàbí apá tí a sọ pé gbólóhùn yìí ní? Olórí awẹ́ gbólóhùn àti awẹ́ gbólóhùn àfarahẹ. Ìyẹn làwọn olóyìnbó nínú èdè Gẹ̀ẹ́sì wa ń pè ní subordinate clause and main clause. Subordinate clause and main clause. Main clause yẹn la ń pè ní olórí awẹ́ gbólóhùn. Nígbà tí a ń pè
awẹ́ gbólóhùn afarahẹ ní subordinate clause. Olórí awẹ́ gbólóhùn yẹn ni eléyìí tó jẹ́ kókó tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n eléyìí tá a ṣe àfibọ̀ rẹ̀ tá a sọ pé kò lè dá dúró tá a pè ní awẹ́ gbólóhùn òun là ń pè ní subordinate clause. Tá a bá pe nǹkan ní subordinate yẹn ni pé supporter, ẹni tó jẹ́ pé kò lè, òun gangan kọ́ ló lórí, kò lè dá dúró, ṣùgbọ́n ó kàn wà níbẹ̀ ṣá, a fi ṣe awúrúju, ìyẹn là ń pè ní awẹ́ gbólóhùn afarahẹ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Àpẹẹrẹ awẹ́ gbólóhùn afarahẹ: aṣọ tí Olúwọ̀ ti ya. Aṣọ tí Olúwọ̀ ti ya. Tí a bá pín gbólóhùn sí méjì, á wo eléyìí tá a pè ní afarahẹ níbẹ̀. Aṣọ ti ya ni olórí awẹ́ gbólóhùn, nígbà tí Olúwọ̀ jẹ́ afarahẹ, tí Olúwọ̀ ó jẹ́ afarahẹ. Èkejì, ó yà mí lẹ́nu pé o lè parọ́. Nínú gbólóhùn yìí, ó yà mí lẹ́nu ni olórí awẹ́ gbólóhùn, nígbà tí pé o lè parọ́ jẹ́ awẹ́ gbólóhùn afarahẹ, eléyìí tí a ṣe àfibọ̀ rẹ̀. Wọ́n pè wá kí ó tó lọ. Wọ́n pè wá ní olórí awẹ́ gbólóhùn, nígbà tí kí ó tó lọ jẹ́ awẹ́ gbólóhùn afarahẹ, eléyìí tí a ṣe àfibọ̀ fún. Oríṣi gbólóhùn kẹta ni a pè ní gbólóhùn alákànpọ̀. Gbólóhùn alákànpọ̀. Nínú gbólóhùn alákànpọ̀, ohun tá a máa ń bá pàdé ni àwọn ọ̀rọ̀ àsopọ̀ tí àwọn olóyìnbó ń pè ní conjunction words. Conjunction words, ọ̀rọ̀ àsopọ̀. Nínú gbólóhùn alákànpọ̀, a máa ń bá àwọn ọ̀rọ̀ àsopọ̀ bíi àti, ṣùgbọ́n, tàbí, òun, à ń bọ̀sìbọ́sí, bèlèǹtàsé, táwọn olóyìnbó ń pè ní talk less of, bèlèǹtàsé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa ń bá pàdé. Àyàfi wà lára wọn, àyàfi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa ń bá pàdé nínú gbólóhùn alákànpọ̀. Ẹ jẹ́ ká wá lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ nínú gbólóhùn alákànpọ̀. Gbólóhùn ni gbólóhùn alákànpọ̀ ni a máa ń lo ọ̀rọ̀ àsopọ̀ bíi àti, pẹ̀lú, òun, àyàfi, ṣùgbọ́n, nínú ṣùgbọ́n. Tí à ń sọ ni pé nínú gbólóhùn yìí a máa ń lo àwọn ọ̀rọ̀ àsopọ̀ bíi pẹ̀lú, òun, àyàfi, ṣùgbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú wọn láti so àwọn ọ̀rọ̀ pọ̀. Ìdí tá a fi ń ṣe eléyìí ni pé oríṣi gbólóhùn bíi méjì la lè bá pàdé nínú irú gbólóhùn bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ àsopọ̀ wọ̀nyí ni a lò láti so irú gbólóhùn bẹ́ẹ̀ pọ̀ kó tó lè fún wa ní ìtumọ̀ kíkún. Àpẹẹrẹ: Olú àti Bọ́lá lọ sí Èkó. Ọ̀rọ̀ àsopọ̀ tó wà nínú gbólóhùn yìí: Tádé
àti ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Èkejì, yálà ọ̀gá wá tàbí kò wá, a ó lọ, a ó ṣiṣẹ́. Yálà ọ̀gá wá tàbí a ó ṣiṣẹ́. Adé, ọ̀rọ̀ àsopọ̀ wo ló wà nínú gbólóhùn yìí? Tàbí ẹ bá mi pàtẹ́wọ́. Yálà ọ̀gá wá tàbí kò wá, a ó ṣiṣẹ́. Ẹ̀kẹta, Olú wá ṣùgbọ́n àbúrò rẹ̀ kò wá. Èwo ni ọ̀rọ̀ àsopọ̀ nínú gbólóhùn yìí? Bọ́lá, ṣùgbọ́n ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Ṣùgbọ́n ibí ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ara yín dáradára. Kí a wo àwọn gbólóhùn ìsọ̀rí tó kù ká ṣiṣẹ́ lórí ẹ̀ dáradára. Lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún pàdé. Olúwa kó ṣọ́ wa tayọ ọjọ́ náà. Ẹ ṣé púpọ̀.